emi o fi seju kan gba pe lemi ati serere tori ko seni ti o ni wu ko lori yin afi ni aye baje logun jorun lo isore ti dotun te fi sakoma na polongo yin lagbo ta fi farada rora awon tan ko won le tan to ke popa ma ta fi sara wa lorun keyan le do lori orin ego beta tan ko fun luwo le wa si muse lo ti to jamba ti se lujina ke to de baba ni bona olodum mara sugbon pele la pa mo kuro pele bi to pato po ba to pato da abese to ti kan o ya ko fopolo si bi o ba fe je gbese o ba fi mu olegbe kan tenu fe toju wa n pariwo o ya ko dewo abi ko mu ni bomi eni o saaju re o ma wa gan mo olowo to wa gba be lope eyan lorun te bi o ma wa se pele olaye to ku gan ma wa laana re lajule orun yo da ke titi sagbeyewo lana mi lati fi satunto gege bi asiwaju to ma tin se tori kaka ko san ojojuma ni fi n peleke debi pe ireti tele fe sodo tan gan ti fe ma bo sona e ma wa gbagbe pe eni obe ku ninu abo re ni won so fun pe ma gan enike gofuru gbada oluwa oko yin ma se wassalamu alaikum.